ó ń rúgbó bọ̀ ó ń rúgbó bọ̀ ó ń rúgbó bọ̀. Mo ní urgent matter tí ó require kí n treat matter yẹn urgently. Mo wà ní ibi iṣẹ́ mi lọ́sàn-án yìí nígbà tí mo rí àwọn messages kan tí àwọn èèyàn wá send sí mi, so tí ó call for awareness and alertness over we Yoruba people, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá wa ń bí báyìí. Àti pé ó sọ̀rọ̀ election kò sọ̀rọ̀ election tí aṣíwájú Ahmed Bọ́lá Tinubu tí wọ́n win. Wọ́n ti selection. Àti rí candidate kan tó dìde nílẹ̀ Yorùbá, which is aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àti rí candidate kan tó dìde nílẹ̀ Igbo, which is Obi. Àti candidate kan tó dìde ní north àbí méjì gan nu wọn, so ṣùgbọ́n Àtíkù ta lè sọ pé ó lámìlaka láàrin wọn. Good. Wọ́n ti selection Nàìjíríà bọ́n ifẹ́ ṣe, bó tilẹ̀ jẹ́ pé àwa sì dúró lórí ibi tá wà, bó tilẹ̀ jẹ́ pé àwa sì wà lórí ọwọ́ tá wà, pé liberation Yorùbá nation la fẹ́. Now wọ́n ti selection mọ́ ifẹ́ ṣe. INEC ti declare aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní winner of the election 2023 election in Nigeria, right? Congratulations for that. The issue tó wà on ground, ó ní urgent message tí mo gbà lọ́sàn-án mo wà níbi iṣẹ́, tẹ́ bá rí mi rí pé ó dàgbà tí mo rough díẹ̀, so bí mo ṣe dé mo ní ìdàtí treat matter yìí urgently, so ló jẹ́ kí n wá sí orí program. Tí kan nínú olórí àwọn Igbo or Biafra tí wọ́n send as voice notes, so calling for all the Igbos, all their leaders and the youth to come out in mass to prepare for the worst and for war against Yoruba. Firstly, ẹ jẹ́ kí n ka content díẹ̀ fún yín nínú àwọn nǹkan tí ó sọ, because I can be able to manage láti write díẹ̀ nínú àwọn nǹkan tó sọ jáde lẹ́nu. Ó ní, I greet every citizens of this great country. Then I greet every son and daughter of Igbo land. Ó ní, first and foremost, I want to address the youth of this nation and I want to address leadership of this country, currently and leadership to come. Ó ní, as a person, nǹkan tó sọ lẹ́nu ni mo kọ yẹn o. As a person and also as an Igbo man, there are issues that need to be handled appropriately. We have seen what happened in the presidential election. What you have seen, okay, in the presidential election, only we have seen the blatant lie and nakedness from the INEC chairman, and we know Tinubu did not win the election. We know that Peter Obi won the election. Even Buhari in Aso Rock and all the privilegia of power knows who the real winner is. Okay? Only now as an Igbo man, I'm talking to the Igbos. Only as an Igbo man, that he is talking to the Igbo. Only be you in Lagos, Ibadan, southwest, south, north, or wherever, anywhere you find yourself. Only get ready and prepare for war. Get ready and prepare for war. So according to his statement, on trial láti sọ pé during that election, pé àwọn record many casualties especially in Lagos. Pé MC Olúọmọ àtàwọn gàngẹ̀ ó náà attack àwọn Igbo boys ní Lagos.
ó ní wọ́n gún àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ àwọn, wọ́n ṣe wọ́n léṣe pé ó já síkú fúnyàn míì nínú wọn. Ó ní Yorùbá ò dẹ̀ lè ṣe nǹkan báyìí kí wọ́n ṣe gbé. So ló ṣe ń kọ̀ fún gbogbo all the Igbo boys across the country pé kán prepare for the worst, that they are going to attack back according to his statement. I have all the full voice notes on my phone here. Torí ẹ̀ mo ṣe ní kí n treat matter yìí as urgent, and to direct this message to all the Yorubas and also Igbo people. Toba election, even Yoruba, even we Yoruba, not all Yoruba ló support kí election happen in Nigeria. So not to talk of Igbos. We know Igbos in Biafra land, and we not agitate for liberation. They are agitating for freedom. And the same thing in Yoruba land. Many Yorubas are agitating for liberation, for Yoruba freedom. But we know the country we are. Tí wọ́n recognize or tí wọ́n ní respect fún law. Now what is election? Wọ́n ti declare ọmọ Yorùbá as a winner. Bẹ̀yìn omi pé káwa ọmọ Yorùbá káwa relent o. Torí nǹkan tẹ́ni yìí kọ síta, ọ̀rọ̀ tó gbé jáde tó send sí gbogbo àwọn Ìgbò wọn. Ẹ má jẹ́ káwa ọmọ Yorùbá relent rárá. Ó ti ní kán get ready. Now ẹ̀yin Ìgbò, ẹ̀yin Biafra, ìjà tó kù tẹ́ fẹ́ jà ń sìn. Ẹ bá jọba Nàìjíríà jà pé ẹ fẹ́ lọ mọ́. Yorùbá ló kù tí ẹ fẹ́ bá jà báyìí. Tó bá jẹ́ pé ẹ mọ̀ tẹ́ ń ṣe, tẹ́ ronú yín dáadáa. So gbogbo nǹkan tẹ́ ń fà látijọ́ yìí. Tẹ́ lẹ fẹ́ liberation Biafra, Biafra lẹ fẹ́, Biafra lẹ fẹ́. Now, ẹ fẹ́ Biafra, ẹ gbé Obi jáde. Bí Yorùbá náà ṣe fẹ́ gba Yorùbá nation. Bẹ̀tí Tinubu jáde as a politician tóun náà as a presidential aspirant ní under APC. Ẹ̀yin fẹ́ Biafra, but ẹ allow Obi kó jáde. Àwa Yorùbá náà fẹ́ Yorùbá nation. But wọ́n allow kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jáde kóun fẹ́ ṣe president Nigeria. Now gbogbo alájúlẹ̀, it has happened. Tó bá declare Obi as a winner, I know you Biafran will not come out prefer wage war against Yoruba. By now, ẹ máa celebrate. By now, ẹ mú èèyàn tí yín mọ́ra tó jẹ́ Obi tó bá pọ́n declare as a winner. Ẹ máa lobby bí Biafra yín ṣe fẹ́ possible in order to accomplish it. But wọ́n ti declare ọmọ Yorùbá as a winner now. Now, it is Yoruba people that people want to wage war against now. Does it make any sense? The same cause you people are fighting for is the same cause we are fighting for in Yoruba land as well. Does it make sense for Biafran or Igbo people now to come out and they say they want to wage war against Yoruba? In the video, we saw many things that happened in Edo State and across the country. Ṣé wọn attack ọmọ Yorùbá ní East ni? Ṣé kò ṣẹlẹ̀ ni? State will not dìbò without attacking Igbo presidential election tó ṣe 2023 yìí. Which state ni wọ́n record casualty àbí tí ò sí attack? Why you Biafran, why you Igbo people now are putting all the blame on Yoruba or putting all the blame on Yoruba people? Shall you know share the same thing? But let us sit down and think and rethink. This is exactly what the government wants to happen. This is exactly what the Fulanis want to happen to us, both Igbos and Yoruba. The meaning of what we are saying about divide and conquered. Divide and conquer,
no fẹ́ lò fún wa nsìn, and if care is not taken, tí wọ́n bá rí divide and conquer yẹn lò in between Yoruba and Igbo, even Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan, in presidential ambition or handing over is very at stake. It's very, very at stake. Igbo people, I would like to address you people. I would like to talk to you people, Igbo, the Biafrans, that people should sit down, think and rethink. Don't let the Northern use divide and conquer for Yoruba and Igbos. We are not enemies. If I'm telling you Igbos, if I'm telling Igbos and Biafran this, it's not as if we are afraid of law or if we are afraid of war or afraid of you people. We are not. Yoruba are not. Listen and listen very carefully. Yoruba are not afraid of you people. But even when we are agitating for Yoruba nation, we used to say it, and we used to put it in our campaign every time, that Yoruba nation wants that liberation in a very peaceful way and manner. We don't want war. Even with Nigerian government, we don't want war. Not to talk of you Biafran. Why always you people always want war all the time? Do you think war can give you what you want? Do you think war can settle this matter? It's not all. By promoting war, by promoting violence all the time. I'm talking to you Igbos, the Biafrans. Calm that blood down. Calm yourself down. Ẹgbẹ́ gbogbo ṣan yẹn lẹ̀. Everything is not by war. When you're asking for something, do it in the right way. Do it in a very peaceful way. Not by killing, not by shedding blood all the time. Shedding blood all the time cannot make you to achieve what you want as a Biafran nation. Killing cannot make you to achieve what Yoruba nation wants. What I know that we and I am a Yoruba man. Yoruba people can never wage war. Yoruba people can never stand tomorrow and say, let us wage war against Igbo. We see you people as a brothers. But why you people are promoting war all the time? The Igbos, why? If you notice anybody in Yoruba land disturbing Igbos, raise the alarm and let us tackle it once and for all. It's not by promoting war. It's not by promoting war. It's not about shouting or waging war. Don't try to do that with Yoruba people. We are not afraid. But Yoruba are very peaceful and calm people. You want Biafra? Process it and do it amicably. Do it in a way, in a good manner that you will achieve it in peaceful way. The same thing as we are making the journey of Yoruba nation peacefully, not violently. In Yoruba land, we don't want commit any genocide. It has happened in Igbo land. It has happened in Biafra land. And even we Yoruba pity you people because it's about something. It's a bad experience. It's what we don't pray for. Now, the meaning of divide and conquer, the Kabas, the Northerners, want to use for Igbo and the Yorubas. So you Igbos now are falling into the trap. You are falling into the trap by gathering yourself and prepare to wage war against Yoruba because Bola Ahmed Tinubu has been declared as a winner for 2023 presidential election.
Do you think all Yoruba are happy? Do you think every daughter and son Yoruba are happy about it? Because the issue is this. If you want to know, many Yorubas are not happy. It's not that we are not against Bola Ahmed Tinubu. We are not against his ambition. But the issue is this. The 1999 Constitution, we are talking, 1999 Constitution was written and implementing in Nigeria to today that make Nigeria become a useless nation as it is now. Can Bola Ahmed Tinubu change that constitution? That is question number one. As Bola Ahmed Tinubu, Asiwaju Bola Ahmed Tinubu has been declared as a presidential, the next president of the country now. Can he change? Can he succeed changing 1999 constitution? That's number one. Can Bola Ahmed Tinubu, if Yorubas and Igbo let us together before now and say, okay, they want restructuring, can Bola Ahmed, Asiwaju Bola Ahmed Tinubu, can he succeed restructure Nigeria? Can he succeed? Can Asiwaju Bola Ahmed Tinubu succeed in that restructuring? Will the Northern Cabans allow Bola Ahmed Tinubu to succeed in restructuring Nigeria or change 1999 constitution that put Yoruba and Igbos, sons and daughters, into slavery? Let us sit down and iron this issue once and for all. If the answer, I'm saying if the answer is that Bola Ahmed Tinubu cannot succeed in changing Nigeria 1999 constitution, and if he cannot succeed restructuring, so what is the benefit for Yoruba and Igbo of Bola Ahmed Tinubu being declared as a president? Obasanjo was there for 8 years. Changes will Obasanjo move wá fún 8 years yẹn? Nothing. Any president in Nigeria tí ó bá ti lè change 1999 constitution, tí Abdulsalam Abubakar kọ, General Abdulsalam Abubakar kọ, that put Yoruba and Igbo into slavery, tí ó bá ti lè ṣe restructuring, kò lè succeed in changing Nigeria, kò lè succeed in eradicating poverty in Nigeria, kò lè succeed in building good amenities, provide good education, stable light, water. Kò lè succeed tí ó bá ti torí kò lè provide there. If we are still using in the same constitution, 1999 constitution, they can never succeed putting all those things in place, putting our amenities in order, our infrastructure, our road system, light, water system, food. It can never succeed putting those plates, put all those things in place, put them in standard. And that is the only way Nigerians can be better and can be okay for everybody. If not, why are we wasting our time? That is the purpose why we are still agitating that the best way for Yoruba is liberation and Yoruba nation. So I will advise the Igbo people, if you still want Biafra, please keep on struggling on Biafra. We don't need war. We don't want war. We are not afraid of any tribe. We are not afraid of anybody. We are not afraid of any war. The Yoruba are very peaceful and calm people. But if any attack come, we will defend ourselves.
as we don't want war. If any attack come into Yoruba land, we will defend ourselves 100% to the core. We are not afraid of anybody. Preaching peace all the time doesn't mean we are afraid. But Yoruba will never stand and attack any tribe. But if any tribe try it with Yoruba, we will stand up and defend ourselves 100%. So my Igbo brothers and sisters, please, let us do the needful. Let us face what we are facing. And don't let anybody or any cabal divert your attention from asking for Biafra nation. We are still asking for Yoruba nation. That is what I will say for now. Based on the information I got today, that's why I come out on program to address this issue. I'm still coming later and talk about some other things. Ẹ ṣé gan, Yoruba nation, òun la fẹ́. Yoruba nation ló lè gba tẹrú tọmọ. Yoruba nation ló lè gba gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa tán ti dàgbà. Yoruba nation ló lè jẹ́ kán ní ìwòsàn ọ̀fẹ́. Yoruba nation òun ló lè jẹ́ kán jẹ oúnjẹ lásìkò, oúnjẹ mẹ́ta lásìkò. Yoruba nation ló lè jẹ́ kí gbogbo àwọn ìyá wa bàbá wa tán ti dàgbà ló lè jẹ́ kán máa rí oògùn tó yẹ kán máa lò lásìkò lò lọ́fẹ̀ẹ́ láì fowó gbà á. Yoruba nation ló lè tún ayé àwọn ọmọ wa ṣe, ìfún àwa gangan. Ló máa jẹ́ kí a ní standard education. Ló máa jẹ́ ká lómi, ká níná, ká ní títì, kóúnjẹ pọ̀ yàtúrú, kí gbogbo nǹkan dẹ̀ wà fún wa ní rọ̀rùn. Yoruba nation ló lè ṣe. So nǹkan tá a fẹ́ nìyẹn. Bọ́lá Ahmed Tinubu wọlé, Bọ́lá Ahmed Tinubu wọlé, wọ́n declare wọn o. Nǹkan tí Yorùbá dúró lé lórí, àwa Yoruba nation tá a dúró lé lórí, òun náà la ṣì dúró lé lórí. But congratulations pé wọ́n wọlé. Congratulations pé wọ́n wọlé. Torí pé mo máa ń sọ, mi ò wish Bọ́lá Ahmed Tinubu, aṣáájú Bọ́lá Ahmed Tinubu bad. N táwa ń béèrè, òun làwa sọ fún wọn. And it's never too late for him to consider us. It's never too late for aṣáájú Bọ́lá Ahmed Tinubu to consider us, to put things in place. So mo kí gbogbo ẹ̀yin àgbààgbà, olóyè Chief Sunday Igboho, mo kí yín bàbá doctor, mo kí yín o, ẹ máa kó wa délẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Mo kí bàbá Professor Banji Akíntóyè, ẹ ṣé bàbá, ẹ kú akitiyan yín. Bó tilẹ̀ ń pé ogun pọ̀ lọ́tún lósì, but àjàṣẹ́gun làwa máa jà, máa délẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Bàbá wa Ayílóge àti gbogbo ẹ̀yin tẹ́ ń sáwákọ Yorùbá nation pátápátá, àti gbogbo ẹ̀yin presenters, gbogbo ẹ̀yin mídíà pátápátá, ẹ kú gbìyànjú, ẹ ṣé gan. Èrè gidi la máa jẹ́ ń bẹ̀ láṣẹ Ọlọ́run. A ní kú sọ́nà bí èéfín. Bẹ́ẹ̀ ni, àwa ò ní bá wọn lọ̀lọ́ àlọ́dé. Tá bá ti ń jáde pẹ̀lú ìrọ̀rùn, la máa wọlé pẹ̀lú àlàáfíà ara. Nǹkan kan ò ní ṣe wá, aburú ò ní ṣe wá láṣẹ Ọlọ́run. Ẹ ṣé gan. Ìyédára, happy birthday aunty mi. Long life and prosperity. Happy birthday ma. So mo kí gbogbo wa pátápátá. So nǹkan tí mo ní láti sọ sí nìyẹn. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí channel mi. Ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Ẹ bá mi like program mi, ẹ bá mi subscribe sórí channel mi. So right, kí n lè máa wá all the time láti give, láti máa provide any information tó bá necessary lórí platform mi. I can't just be coming out on program anyhow. But tí n bá fẹ́ sọ̀rọ̀, ó láti jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó wà fighter, ó dẹ̀ make sense, tó máa ṣe gbogbo wa láǹfààní, tó máa ṣe gbogbo ọmọ Yorùbá nílé lóko láǹfààní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí channel mi, ẹ bá mi subscribe. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé gan lórí last one tí mo ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi ní diaspora. Bẹ́ẹ̀ ṣe bá mi wò ó go viral. In fact, I'm so happy, I'm so glad about it. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ bá ń ṣe bá mi wò, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Ẹ bá mi subscribe kẹ́ fi help channel mi. Ẹ ṣé gan fún Wa TV. Ẹ ṣé, thank you all.